ojúlówó ni ò tá a bá ń sọ nípa ọmọ odù tó dá ìwà ọkọ̀ gbòógì ni bẹ́ẹ̀ ni ó làmìlaka dáadáa nípa ká ṣiṣẹ́ ìjàngbara tálẹ́ni tí à ń sọ nípa olóyè Sunday Adéyẹmọ ni o ẹni tí gbogbo èèyàn túmọ̀ sí Igboho ṣá. Wọ́n wà ní Sunday Igboro ti kalẹ̀ kàṣàgbà sílùú Ìbàdàn wọ́n ló ti wọ Nàìjíríà wá bẹ́ẹ̀ ni gbogbo àwọn ajìjàngbara Yorùbá nation ń múra gidigidi o wọ́n fẹ́ pàdé Sunday Igboho káàbọ̀ wọlé ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù wọlé o ṣé lóòótọ́ ni ẹ̀yin náà wo fídíò yìí. Ọlọ́run máa ń gbọ́ Yorùbá nation ni o lẹ́yìn Yorùbá nation ni lágbára Ọlọ́run. Igboho is around so ọkọ̀ ìyá yín ti dé àti wà ń bàdàn báyìí. Ọlọ́run máa ń gbọ́ Yorùbá nation ni o lẹ́yìn Yorùbá nation ni lágbára Ọlọ́run. Tẹ́ ò bá gbàgbé nínú oṣù yìí náà ni Sunday Igboro máa dé ní 50 ọdún láyé o ṣebí lọ́jọ́ kẹwàá oṣù kẹwàá ọdún 1972 gan ni wọ́n bí nínú oṣù yìí náà ni yóò pé ní 50 ọdún gbọ̀ngàn aṣọ bẹ́ẹ̀ ni akutuku awu fàájì rẹpẹtẹ ló máa ṣẹlẹ̀ nílé àwọn Ìgbòho káàkiri ilẹ̀ Yorùbá àti ní gbogbo tí àwọn ọmọ odù tó dá ìwà tí wọ́n fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá bá wà ní wọn yóò ti bá Onígbòho mọ̀rẹ́ alágbàdo òde ọmọ atapẹ́tẹ́ wọnú omi aṣègègèlè wodò sànyà ṣẹ̀yẹ ńlá.